anybody tó ń jẹ́ producer Nigeria wèrè ni because ìdí ni pé it's like you are when you make a movie for you to make back your money is magic. Ìlú wo ní ayé ilẹ̀ tìrì tó yẹ pé wọ́n ṣe fíìmù tó yẹ pé àwọn tó ṣe fíìmù yẹn tí fíìmù bá fẹ́ jáde wọ́n bọ́ sórí social media wọ́n á máa jó. Mo fi máa ń sọ pé anybody tó bá take big risk tó mú adúrò owó yẹn tó fi ṣe fíìmù kò dé àti ṣe fíìmù gidi ń sí òǹṣòwò kékeré because if you look at it tó bá owó tó fẹ́ fi ṣe fíìmù yẹn tó bá mú tó bẹ̀rẹ̀ sí ta rice àtẹ̀wà it is easy to trace that money when because ẹni tó fẹ́ jẹ rice kò lè wá bẹ́ẹ̀ fáwìn. Nollywood producer òun ló máa sọ́ọ̀sì fún owó ààrẹ ló máa ṣe gbá ló máa ṣàwo ló máa ṣe kárí àlùwàlà àti wàhálà. so tí government tó bá ready tó fẹ́ kí Nollywood kó project Nigeria as a good country they should bring the money to Nollywood producers. Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná Oyinmomo, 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 Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀ Oyinmomo, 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 Oyinmomo. Ẹ káàbọ̀ padà sórí ètò wa. Ètò Oyinmomo náà ló wà lójú amóhùnmáwòrán yín yálà tẹ́ bá ń wò lórí amóhùnmáwòrán tàbí ẹ ń wò lórí ẹ̀rọ ayélujára. Mo kí yín wípé ẹ káàbọ̀. Ọ̀dọ̀ àwa ọkùnrin ni mo yà léni ṣé mo láwà mi ìṣọkùnrin ọ̀dọ̀ àwọn ọkùnrin ni mo yà léni, àwọn tí wọ́n jẹ́ bàbá fún wa, àwọn tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún wa, àwọn tí wọ́n jẹ́ òpó nínú ẹ̀ka ìdárayá, àtàwọn onísọ̀rọ̀sọ̀rọ̀ ni o, àtàwọn olórin kíkọ ni o, àtàwọn ẹlẹ́fẹ̀ ni o. Iṣẹ́ tí wọ́n ń ṣe wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ ènìyàn jọ tí wọ́n sì tíṣẹ́ wọn ti dàgbà, tíṣẹ́ wọn ti gbèrú, wọ́n ti polówó ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn àmútọ̀runwá àwọn èèyàn lọ́lọ́kan òjọ̀kan tó jẹ́ pé ìtàkùn tán gbélẹ̀ àwọn èèyàn fi orí ẹ̀ ṣe àkàbà láti débi tí wọ́n lọ. Ẹ mọ̀ pé tani dá mi nǹkan yìí, tá bá rí àwọn tó ti lànà lẹ́nu iṣẹ́ yìí ó yẹ ká gbóríyìn fún wọn pé ọ̀nà téèyàn kan ò rìn rí, téèyàn kan ò tọ̀ rí, tẹ́yìn dẹ̀ mú igbó dídí tẹ̀dẹ̀ má dà tẹ lọ ṣan tẹ̀dẹ̀ la ọ̀nà síbi tí ọ̀nà ò sí fún àwọn èèyàn láti gbà. Eléyìí òdìgbà tó bá pèèyàn ní Julius Berger kéèyàn tó sọ wípé Seun Oloketuyi pathfinder ni. Ẹ káàbọ̀ sórí ètò wa sà. Mo wò pé bóyá lómi ló ń try that. Àmọ́ mi ò parọ́, ṣé mo parọ́ ni? Ẹ mọye talent tọ́lọ́run ti gbé ọwọ́ yín, best of Nollywood tọ́lọ́run ti gbé dìde. Ẹ mọye èèyàn tí ẹ ti fún ní link bóyá ìwọ lọ báyìí, ìwọ lọ báyìí. Àwa tá wà ń bí náà gan ẹ ti pè wá síṣẹ́ rí tó dẹ̀ jẹ́ pé ó dowó di ṣéǹjì fún wa. Àmọ́ ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, entertainment industry níbi tá a bá dé yìí, mo mọ̀ pé yàtọ̀ gedegbe síbi tẹ́yìn ti bẹ̀rẹ̀. Kí làwọn nǹkan ìwúrí tẹ́lẹ̀ tọ́ka sí pé lẹ́nu entertainment industry yìí kò sí tẹ́lẹ̀, ó ti wà ń sìn fáwọn olólùfẹ́ wa láti mọ̀? The major number one thing tèmi rí òun ni pé láyé àtijọ́ bóyá bíi 20 years ago tí ọmọ bá dédé ní mo fẹ́ lọ bẹ̀rẹ̀ sí act àbí mo fẹ́ lọ sí movie industry, àwọn parents ẹ̀ ò rí fẹ́ gbà, wọ́n máa feel pé kò lè ṣoríire. But nísìn mo ti ń rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wà very successful. At least mo rántí pé ní last year èèyàn kan tó jẹ́ pé ED ní bank, ọmọ ẹ̀ ó lọ read film, ó lọ sí film school ní Spain, ó graduate, ó dé, ó pè mí pé ọmọ òun graduate ó ṣe film school pé òun fẹ́ kí n kọ́mọ yẹn wá bá mi pé because òun fẹ́ kó mọ̀, òun fẹ́ kí n ṣáà bá òun mentor ẹ̀, which was very very odd before. And whether you like it or not, I don't know about the other entertainment industry, but when you're talking about Nollywood, I always tell people that if not for Nollywood, bandits máa pọ̀ ní Southwest, because Nollywood has helped a lot of people who otherwise would have been on the street to become something. Because 80% of those who are those we call actors
especially crew members, are people who learned from the job. They didn't have real formal training. You understand? So most of those people, imagine where they could have been if they didn't have anything to do. And we have hundreds of them today. And this is with little or no government support. Tí ó tiẹ̀ sí pé ìjọba bá wa dá sí rárá. Àmọ́ tá bá ní ká wò gẹ́gẹ́ bí akọ̀ròyìn, oníròyìn, tẹ́ ti kojú òṣùwọ̀n, tẹ́ ti yanrantí táwọn èèyàn ti dá yín mọ̀. Lẹ́nu mọ́jọ́ mẹ́ta yà rí wípé ẹ tún bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan míì. Nínú ẹ̀ láti rí award tẹ́ ti ń ṣe láti bí ọdún 15. Nínú ẹ̀ náà láti rí pé ẹ ti di olùdarí eré, pàápàá jùlọ nípa ìtàn kíkọ. Ṣé nǹkan tẹ́ ti rò tẹ́lẹ̀ pé tí n bá débi báyìí màá tún gbé nǹkan báyìí, àbí bí gbogbo àwọn ìjì yẹn ṣe ń jà lẹ́wọ̀ pé ìjì kò lè jà lásán, ẹ jẹ́ ká fi ṣe nǹkan gidi. Okay. The way that the interest me in the entertainment industry tó fi bẹ̀rẹ̀ gangan was filmmaking. So, but after a while, I went to work with city people. And that was when city people was just starting. So I was like the pioneer person that was writing their art page. Then I went back to school. Then láti school, mo ṣiṣẹ́ pẹ̀lú film magazine. So mo máa ń kọ movie society. So interest yẹn ó ti wà. So gbà tí mo kúrò ní film, mo decide láti dá Best of Nollywood sílẹ̀. And ìdí tí mo fi dá sílẹ̀ nígbà yẹn was pé mo wò pé despite the fact pé Nollywood was very big, there was no single award that was celebrating Nollywood. There used to be, but all at the time tèmi bẹ̀rẹ̀, all of them, they won't do more than 2-3 year award events, and they will fold up. So that was the idea and spirit behind starting Best of Nollywood. So we started first as a magazine. We started the website, then the award proper. And this is the 17th year. The first year was not an award. We just had a celebration of a few people. And then from that time on, we've been doing the award regularly every year for the past 16 years. And we've never missed one. Ìrìn àjò ọdún 15, 16 years. A rí wípé nígbà tẹ́ bẹ̀rẹ̀ Best of Nollywood Awards, Èkó lẹ ti bẹ̀rẹ̀. Ìgbà tó yẹ bẹ̀rẹ̀ sí ní gbé lọ àwọn ìpínlẹ̀ oríṣiríṣi, mo rí pé ẹ ti lọ Kano rí, ẹ ti lọ Sákúrẹ́, ẹ ti lọ sí Ìlọrin. Ṣé nǹkan tí ẹ pinnu láti ṣe ni, àbí ìgbà tẹ́ rí pé Èkó yìí ti kún jàre, jẹ́ ká wá jẹ síbòmí, àbí láti ibẹ̀ lọ́n ti ṣẹ́wọ́ sí pé Best of Nollywood ẹ̀yin náà ẹ gbé award yìí wá. Okay, nígbà tá bẹ̀rẹ̀ tí mo fẹ́ dá sílẹ̀, one of nǹkan tí mo rò òun ni pé if you look at nǹkan tá à ń ṣe, one of the major ideas is that we are trying to make it a Nigerian thing. Okay. That's why you see certain categories that you will not see in other awards. Okay. For example, there is a category to get best use of food in a movie. So it's the best use of Nigerian food. You understand? So right from the onset, we are at the make of mind where it's going to be a traveling award that will go around the country. It's an opportunity for people, like if you talk to some Nollywood people, they will tell you that Born Awards, Roger Khan will lobby by for the first time. Ìlọrin Ìtàṣe, at least minimum 10-15 people who told me this was their first time in Ìlọrin with the awards. And so even me, when we went to do the award in Kano, that was the first time I was going to Kano. Before I now went again for other things. So the idea was use the award to sell Nigeria, to make people to see Nigeria, and it has opened my mind to how Nigeria is. You understand? The oríṣiríṣi nǹkan tí a lè ṣe. Màá fún yín ní àpẹẹrẹ kan. Nígbà tá fẹ́ ṣe ń Kano, tó fún mi appointment pé kí n wá rí governor. Nígbà tí mo lọ Kano, ẹ̀rù ń bà mí because mo wò pé tí bá dé Kano, bóyá gbogbo èèyàn obìnrin tó wà ń bẹ̀ wọ́n máa fagborí, àwọn ọkùnrin wọ́n máa ṣe oníláti wà careful. Nígbà tí mo land airport tí Alinuhu wá gbé mi tá à ń drive lọ, ṣe ló dàbẹ̀ ni pé mo ìwà lẹ́kọ̀ọ́ kò sí yàtọ̀.
tó fi mí sí hotel nígbà tó dìrọ̀lẹ́ tí mo jáde ó dàbẹ̀ ni pé mo wà ń Kẹjà ni and téèyàn kan bá sọ fún mi tẹ́lẹ̀ pé bíbẹ̀ ṣe rí nìyẹn màá nírọ́ ni nígbà tó di Friday ta lọ sí club ṣe ló dàbẹ̀ ni pé wọ́n di ojú mi ká wà lálẹ́ avenue kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Allen Avenue tí ò ṣẹlẹ̀ ní Kano and those are the kind of exposure tàti rí tó máa ní ibi báyìí ibi báyìí ibi báyìí like tí mo ṣe máa ń sọ fáwọn èèyàn my own dream nísìn òun ni pé ká lọ ṣe Burna Awards ní Borno àbí Zamfara táwọn èèyàn pariwo pé wọ́n pààyàn wọ́n ṣe you understand to show that Nigeria is safe it's not as horrible as people used to bí wọ́n ṣe ń gbé àwọn ìròyìn yẹn and at every point in time àti lọ sí àwọn ibi tó jẹ́ pé àwọn èèyàn máa ní nígbà tá a lọ ṣe ń lọ kọjá time táwọn èèyàn ní wọ́n kidnap ń bẹ́ẹ̀ wọ́n ṣe in fact èèyàn kan sọ fún mi pé òun ò sọ fún àwọn parents òun pé òun lọ until tóun tá a dé láti bẹ̀ and each time we go tá a máa lọ fún Burna Award if you ask àwọn tó ti lọ minimum of 150 people ló máa gbéra látẹ̀kọ̀ Ìbàdàn different places tó máa wá yàtọ̀ gbogbo wa lọ àpadà same to ògbà tá a lọ sówèrè wọn kì í ṣe nǹkan báyìí Monday kìíní kan I keep asking people pé I don't understand nǹkan tó mean by Monday yẹn because ọjọ́ tá a lọ present hosting right fún governor Monday ni Lateef fò látẹ̀kọ̀ wá bá wa. ó dẹ̀ rí ibi rìn. kò é pé tó rí ibi rìn àwa la lọ gbé airport lọ́lọ́pàá a lọ gbé airport a gbé padà sọ́tẹ̀ ká tó padà lọ sí governor's office láti lọ present hosting right fún governor. So ibi tí mò ń bọ̀rọ̀ lọ mi ò ní pé kò sí issue insecurity or anything but ibi tèmi ń sọ ni pé kò bad tó bó ṣe wà kò dẹ̀ síbi tí kò sí insecurity if you watch the news every day they máa ń gbọ́ pé wọ́n pààyàn lamẹ́ríkà wọ́n pààyàn London wọ́n pààyàn France but àwọn èèyàn tó ń pariwo pé Òwèrè ò dá Zamfara ò dá wọ́n ń para wọn láti lọ sí London àti America yẹn you understand nǹkan tí mò ń try láti sọ nìyẹn. It can get better. We want it to get better. We wish it could be better, but it's not as bad as people are seeing it. That's where I'm. Gẹ́gẹ́ bí àgbà lẹ́nu ẹ̀ka ìdárayá yìí, ẹnu mọ́jọ́ mẹ́ta yìí náà wọ́n ti nàka àbùkù sí wa pé tó bá jẹ́ wípé Nollywood yẹn ẹ̀ka eré ṣíṣe tó bá máa ń project tó bá máa ń gbé àwọn eré àgbéléwò wọn jáde láti sọ wípé ìlú Nàìjíríà dá àwọn nǹkan àlùmọ́ọ́nì ta níre tí wọn kì í fi àwọn ibi tó kù díẹ̀ káàtó tí wọn kì í gbé yẹn sórí kan gbé síta wọ́n ní bóyá àwọn èèyàn bá máa nírú àwọn èròǹgbà pé Nàìjíríà ò dá Nàìjíríà ò dá kí ni ẹ lè rí sọ sí. mo ti gbọ́ yẹn several mo dẹ̀ máa ń sọ fáwọn èèyàn pé whoever tó bá ń sọ they are talking out of deep ignorance. ìdí tí mo dẹ̀ fi sọ bẹ́ẹ̀ lélẹ̀ ṣe rí àwọn fíìmù tó nílùú òyìnbó tẹ̀ máa ń rí tó máa ń portray ìlú wọn as orí báyìí it doesn't just happen. It is a thing that maybe most of those films are films that were done with the grant from the government. So that's part of the plan. Okay, you will do this, you will do that, you will do this. You understand? And I've seen films that are commissioned by some countries. For example, nígbà tí Dubai àti Kuwait tó fẹ́ káwọn tourist máa wá wọ́n commission àwọn èèyàn kan ṣe film tó sọ̀rọ̀ nípa ìlú wọn. It was a normal film but it was portraying the tourism potentials of ìlú wọn. Even Dubai wọ́n lo Nollywood. Tẹ́ bá rántí pé wọ́n ṣe wedding party part 2 ní Dubai àtàwọn one or two other projects, you understand? So ibi tí mò ń bọ̀rọ̀ lọ Nollywood producer òun ló máa sọ́ọ̀sì fún owó ààrẹ ló máa ṣe gbá ló máa ṣàwo ló máa ṣe kárí àlùwàlà àti wàhálà. So tí government tó bá ready tó fẹ́ kí Nollywood kó project Nigeria as a good country they should bring the money to Nollywood producers and have some sort of agreement. Meanwhile as out of today mi ò tí ì rí maybe football àti music a bit lẹ́yìn football àti music mi ò tí ì rí industry tó ń portray Nollywood tó ń portray Nigeria dáadáa especially in Africa and the Caribbean country be Nollywood. If you go to any
place African sí tó bá ti rí ẹ tó bá ti ní Nigeria ni wọ́n máa bèrè lọ́wọ́ ẹ pé are you related to Akian Popo? Are you related to Peter Doche? Do you know Ramsey Noah? Do you know this and the rest of it? So it is because Nollywood is doing well, and you know most of our countries say wọn kì í tóbi, so wọ́n rò pé báwọn ò ṣe tóbi làwa náà ò ṣe tóbi, so gbogbo wa la tán mọ́ra wa la mọ́ra wa, you understand? So if you are saying that Nollywood is not projecting Nigeria, when you talk to an average Ghanaian, an average somebody from Gambia, they feel that gbogbo wa either la lówó pẹ̀lú bí Nollywood ṣe ṣe àti so I don't subscribe to that school of thought, because wọ́n ní gbà fún kinní kan gbà fún múrí nílé òní gbà fún gbàdá lóko. Understand? So if they are supporting the industry the way they should be, maybe there is a grant, there is this, you understand? The industry can work together with the government to project government thing. Irú èmi nsìn, I'm a serious advocate for it. Most of àwọn ìpolówó ìjọba wọ́n lọ máa yà ní South Africa. Why tán ṣe lè lo Nigerian film producer? Lẹ́yìn yẹn, gbogbo àwọn nǹkan tí ìjọba ń ṣe, bóyá irú ń sìn lọ́wọ́lọ́wọ́ ń sìn nǹkan tó ń jà jù, òun lọ̀rọ̀ wọ́n fẹ́ sanwó orí, wọ́n fẹ́ fowó kówó orí, wọ́n ṣe. A lot of people wọ́n mọ ìtumọ̀ nǹkan tí ìjọba fẹ́ ṣe. Wọ́n lè ní good intention. You understand? Personally, èmi ò tí ka kíni tax bill yẹn, but wọ́n lè ní good intention. But mo ń bọ̀rọ̀ lọ ní pé why can't they use Nollywood people that a lot of people relate pẹ̀lú to do short dramas, push it around, telling us the benefit of such programs. So those are the ways where when you do that, it is now easier for Nollywood practitioners to feel that they owe the government to now push it. Otherwise, it is purely business. Can you ask Dangote pé he must be pushing that Nigeria is first, or Mike Adenuga pé if he is doing grow, he must, you understand? So that's how it is. It's business, because everybody don't produce film. Mo máa sọ fún wa pé anybody tó ń jẹ́ producer Nigeria wèrè ni, because ìdí ni pé it's like you are when you make a movie, for you to make back your money is magic. Except a very tiny few who have over time built a brand and they already have the ready-made market. Despite the fact that we have huge number of people. Ìlú wo ní ayé ilẹ̀ tìrì tó yẹ pé wọ́n ṣe fíìmù, tó yẹ pé àwọn tó ṣe fíìmù yẹn, tí fíìmù bá fẹ́ jáde, wọ́n bọ́ sórí social media, wọ́n máa jó. You understand? So gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn òun ni mo fi máa ń sọ pé anybody tó bá take big risk tó mú adúrò owó yẹn tó fi ṣe film, kò dẹ́n àti ṣe film gidi ń sí òǹṣòwò kékeré, because if you look at it, tó bá owó tó fẹ́ fi ṣe film yẹn tó bá mú tó bẹ̀rẹ̀ sí ta rice àtẹ̀wà, it is easy to trace that money because ẹni tó fẹ́ jẹ rice kò lè wá bẹ́ẹ̀ fáwìn, owó máa mú dání wàá tà wàá ṣe, but film o lè ṣe é sìn kó má rí ta fọdún méjì. Lẹ́yìn ọdún méjì yẹn àwọn míì tuntun gòkè wọ́n ti jáde tí wàá máa wò pé àbẹ́lẹ̀ ti dàgbà bó ti gbó. So bó ṣe wà nìyẹn. Tòyìn mọ̀mọ́ náà la ṣe wà pẹ̀lú ẹ̀gbọ́n mi dáadáa pathfinder àwọn lóyún olùlànà gbọ́dọ̀ pé kì í ṣe Julius Berger lè máa ṣe títì construction, àmọ́ ọ̀nà tí wọ́n là àwọn èèyàn ti kọjá ń bẹ̀ tán dẹ̀ ti ṣoríire tí wọ́n ti bá iṣẹ́ yìí gan dé òkè òkun àti àwọn ìlú míì. Ìyẹn ni arákùnrin Seun Oloketuyi tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí Best of Nollywood Awards. Ẹ wá jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, tábánikà wò lẹ́nu mọ́jọ́ mẹ́ta social media, ìyẹn ẹ̀rọ ayélujára, àwọn èèyàn kan sọ wípé ó yẹ kí wọ́n regulate, ìyẹn ni pé ó yẹ kí ìjọba dá sí, kí wọ́n yọ àwọn nǹkan kan kúrò ńbẹ̀, kí wọ́n yọ àwọn àǹfààní kan kúrò ńbẹ̀. Bóyá ayọ̀ wa ti pọ̀ jù bó ṣe yẹ ká ṣe máa lo social media kọ́ la ṣe ń lò ó. Ṣé ẹ̀yin lérò pé tán bá ṣe irú òfin yìí ó lè múlẹ̀, àti pé ṣé irú òfin yìí dá? Méjì mẹ́ta ni. Ó dá. Èmi believe pé anything tó bá regulate ó máa àwọn èèyàn máa abuse ẹ̀. And social media is a very very strong and powerful tool. Within 10 minutes èèyàn lè dà lóru. Tẹ́ bá gbé fóònù yín sìn,
kẹ́ type message sórí WhatsApp kẹ́ ní breaking news 10 people shot in Maryland kẹ́ forward ẹ̀ sí WhatsApp group within 1 hour mo lè assure yín pé Lagos state government wọ́n máa ní láti máa issue statement pé wọ́n ò pààyàn o because ẹlòmíì ò rí pé láti wò pé ṣé tòótọ́ náà pààyàn òun náà kọ́ send ẹ̀ broadcast ẹ̀ lọ nìyẹn. béèyàn kan wà tó jẹ́ pé ọmọ ẹ̀ school ẹ̀ wà ní Maryland á bẹ̀rẹ̀ sí panic á máa pè á máa ṣe before you know it that singular act ó lè pa èèyàn because ẹlòmíì tó ní BP ẹlòmíì lè máa rush pé kóun sáré ọgbọ́n mọ́ òun níbi tó wà kò lọ accident you understand so they need to regulate it. My only fear with the regulation is that commerce ọwá di China. Nǹkan tí mo mean by commerce ọwá di China ni pé kó má wá di pé àwọn government wọ́n wá ṣe òfin yẹn in a way tó jẹ́ pé àwọn èèyàn ò rí lè sọ̀rọ̀ tẹ́ pé ní tó bá ti sọ ọlọ́pàá máa arrest ẹ pé o ti rú òfin. Whether you like it or not, social media helps. Lóòótọ́ ẹ wá jẹ́ ká padà sẹ́nu ìdárayá gẹ́gẹ́ bí eré àgbéléwò a rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo mọ̀ pé onímọ̀ ìjìnlẹ̀ ní kò dẹ̀ sí etí ọba nílé etí ọba lóko èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ táwọn èèyàn bá lọ sínímà tó bá ní a fi iye mílíọ̀nù báyìí a fi ya iṣẹ́ àmọ́ iye bílíọ̀nù báyìí la pa wálé àwọn èèyàn kan ní rárá àwọn kan ló máa ń ní owó yẹn àwọn èèyàn kan ní àwọn ló lówó yẹn ṣèbóun náà náwó ṣèbóun náà ṣe business ó dẹ̀ ti rí èrè ṣé lóòótọ́ gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe béèrè pé làwọn figures yẹn làwọn òǹkà yẹn ṣé lóòótọ́ ni wọ́n àbí wọ́n máa ń fi kún wọn pé kókó lè dùn torí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ń sìn wọ́n ní mílíọ̀nù kéékèèké ò yáṣẹ́ mọ́ pé a ti ń lo bíi 200 million a ti ń lo bíi 500 million láti fi yáṣẹ́ pé làwọn èèyàn wá ní ẹṣẹ́ tó fi 500 million yáṣẹ́ ṣé kò yẹ kó pa 2 billion ni làwọn èèyàn kan ní rárá 2 billion báwo èèyàn mélòó gan ló lọ sínímà tó lọ wò tó fi máa pa 2 billion ṣóòótọ́ wà nínú ọ̀rọ̀ yìí ṣó ṣe fikún ṣó ń fikún àwọn fígọ̀ yìí. Well, number one mi ò mọ̀ but mi ò rò pé èèyàn kan fi 500 million ya movie. Níbi tá a dé yìí o. But wọ́n ti ń fi over 100 close to 200 250 ṣe movie. Okay. That's number one. Number two, when it comes to ọ̀rọ̀ cinema kò ṣe yí and I will tell you why tí ò ṣe yí nígbà tí cinema ṣẹ̀ dé Nàìjíríà after 1 or 2 3 4 years nǹkan tó máa ń ṣẹlẹ̀ láàrin àwọn marketers àti producers ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nǹkan tí mo mean ni pé àwọn distributor kan wọ́n bẹ̀rẹ̀ sí ní issue pẹ̀lú producer lórí pé èyí báyìí ló pa èyí báyìí kọ́ then wọn ò tètè san owó wọ́n ṣe so àwọn distributor wọ́n wá lo technology so nǹkan tí mo mean by technology wọ́n ṣe application kan tó jẹ́ pé ìwọ tó ní film o ò need láti pay anybody. O ní láti kúrò nílé. O ti meye tó ń pa pẹ̀lú kíni application yẹn so every I think it's every Monday normal update so they don't even need to tell me before if I just go to that thing I know that okay iye báyìí ni àwọn fíìmù yẹn ló ti pa so adding figure is almost practically impossible you understand and the figures are not táwọn èèyàn ń pariwo mo máa ń sọ fáwọn èèyàn pé those figures are not even friendly because èlò náà wo film 7,000 7,500 ní most places so ẹ wá divide 7,500 by 100 million so ẹ rí i pé èèyàn tó wo film yẹn kò fi bẹ́ẹ̀ pọ̀ in a population of 200 million people you understand tí 2 million people bá wo film èlò lẹ rò pé èèyàn máa jẹ́. ó ti lọ bí 140 million kan yẹn. ó jù yẹn lọ. ok tí 2 million people bá wo àti 2,000 lẹ́yìn sọ yẹn tí 2,000 bá wo ló jẹ́. 2 million ó ti lọ bí 1.4 billion náà nìyẹn. you understand so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. ṣó dẹ̀ possible kéèyàn 2 million lọ wo movie ní cinema. because kí n rí bẹ́rẹ̀ ṣe máa ń lọ nípa àwọn tó ń pa owó gidi gan wọ́n máa ń mọ̀ kó jẹ́ pé time festive season ló máa ń ṣe movie wọn ló máa ń jáde ẹ rí i pé gbogbo àwọn èèyàn tí àwọn èèyàn máa ń fẹ́ wo fíìmù wọn December ló máa ń target nísìn àwọn kan ti fi December lẹ̀ fún wọn wọ́n ti lọ sí Easter àwọn kan fi Easter wọ́n ti lọ sí iléyá so different people wọ́n mọ
market wọn àti kìíní. So Nigerians, unfortunately for us, there are no many places where you can go when you want to take the family out for holiday. recreation ẹ fẹ́ lọ gbádùn. tó bá gbé wọn lọ beach, tó gbé wọn lọ sí, tó lọ mọtí, kò síbi tó fẹ́ lọ ju kó lọ cinema lọ. And cinema is easy to take a large number of people to during the holidays. That's why they are always sold out during the holidays. ẹ wá jẹ́ kí n béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí àgbà onímọ̀ tí mo dẹ̀ mọ̀ wípé ẹ láwọn èèyàn lólóríṣiríṣi yálà lọ́rẹ̀ẹ́ bí ní ètò òṣèlú. Mo dẹ̀ mọ̀ ibi tẹ́ máa ń dúró sí nípa kí Nàìjíríà lè dá, nípa ká lè ní tẹ̀síwájú. Níbi tá a bá dé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí lábẹ́ àsíá ẹgbẹ́ APC tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí, kí lèròǹgbà yín lórí òṣèlú ní eléyìí tá à ń lò? Torí báwọn èèyàn kan ṣe ń pariwo pé Nàìjíríà ti bàjẹ́, làwọn èèyàn kan ní ó ti bàjẹ́ náà láti ilẹ̀. Èmi tiẹ̀ sọ́jọ́ kan mo ní ó ti pẹ́ ta tí ń gbọ́ ìlú le kò sówó lóde, ìyẹn ni pé kò sówó láti ilẹ̀ náà tẹ́lẹ̀. Àmọ́ ṣébi tá a bá dé ṣòdà àbókù díẹ̀ káàtó àbí n ta tún lè ṣe láti tún fi rí pé ó dáa jù báyìí lọ ṣó wà? Well, number one, mi ò kì í ṣe politician. So it's difficult for me to put a lot of things in perspective. But tèmi ṣe ń ronú lélẹ̀, tá a bá fún yàn ṣẹ́, a máa ń jẹ́ kó ṣe ni. Whether you supported the president, whether you didn't support the president, is on a 4-year tenure. So after his 4 years, let's see if gbogbo nǹkan tó ń try láti ṣe ó máa yield result. And if the result that ó yield is enough for us to say, okay, let's give him another 4 years. You cannot judge somebody who is the president in 2 years. It's not even 2 years. It's 1.5 years. Bí oṣù méjìdínlógún. You understand? That is my own belief. Èròǹgbà tí yín nìyẹn. You understand? Okay? When you give somebody a job, don't distract him. Allow him to do the job. So that when you ask him question, he will not say, you are the one that distracted me and did not allow me. Ìwọ ló jẹ́ ń ṣiṣẹ́. Láti ṣiṣẹ́ tí ẹ fún ọ. Gbogbo wa la mọ̀ pé kí wọ́n tó gbàjọba, àwọn decision ńláńlá kan wà tí wọ́n gbọ́dọ̀ make because of bí ìlú ṣe rí. And nǹkan tí mo fẹ́ káwọn èèyàn mọ̀ ni pé whether we like it or not, gbogbo pé nǹkan lọ sókè everywhere in the world nísìn. Tẹ́bá torí ẹ̀ ló fi jẹ́ pé àwọn ìbò tó ń dì everywhere in the world nísìn, ìbínú làwọn èèyàn fi ń yọ àwọn olórí wọn because reality gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, you understand, ìbínú yẹn náà fi lọ ń dìbò. So and Nigeria ò kì í ṣe island on its own. Gbogbo realities yẹn náà ó máa yí tiwa. Wọ́n jà ogun ní Ukraine and Russia. Ogun tó ń jà Ukraine and Russia won't affect prices of some food because Ukraine is a major supplier of wheat. Won't affect the bread. Russia is a major supplier of gas. So gas is scarce. Ó jẹ́ kí owó ẹ̀ lọ sókè láwọn ibòmíì. Wọ́n jagun ní Israel. Wọ́n jagun. So and we are not an island. À ń gbà lọ́wọ́ àwọn èèyàn yìí náà. Oríṣiríṣi, you understand? And àti ìjọ́ ẹ̀ tí èmi tí mo ti gbọ́n, mo mọ̀ pé Nàìjíríà ń ṣe subsidy. Wọ́n yọ subsidy. So the gains, the kini, after maybe 4 years, we will know. And now that they have said, okay, let local government have autonomy. By the end of this year, and seeing one Sanwo directly to local government. Let's see if it will touch all of us. So there are gains, there are pains. You can't say entirely that, yes, nǹkan ti le. Owó tí àwọn èèyàn fi ẹ̀rù máa ń bà mí tí n bá rí owó tó ń ta oúnjẹ, nǹkan táwọn èèyàn ṣe, you understand? But nǹkan tèmi mọ̀ ni pé kò possible kéèyàn suffer pé mo fẹ́ di president kó wá débẹ̀ kó wá mọ̀ọ́mọ̀ ṣe kí a máa jà àwọn èèyàn. You understand what I'm trying to say? So, but
sometimes when téèyàn bá fẹ́ achieve nǹkan you have to first of all suffer to be able to endure. Bí wúrà gan ó la iná kọjá kó tó di wúrà. Ṣùgbọ́n ìtèmi kan máa sọ ni pé kí àwọn ìjọba kó má jẹ́ kí ìyà yẹn pọ̀ jù fáwọn èèyàn whichever way which they are, and then another advice tèmi tún fẹ́ fún àwọn èèyàn òun nǹkan méjì ni. Ìkíní ni pé a lot of us problem yẹn nìkan la máa ń focus on. Ìlú ṣe kíní kan, but there are a lot of things that government is trying to do to make that ìlú softer. But because we are so focused on ìlú yẹn, those opportunities, a lot of people don't even take advantage of it. Mo ń wo kíní data student loan. People in the south, they are not taking the student loan. People in the north are rushing to take the student loan. And if you look at it in Nigeria, the major 3 problems tí middle class máa ń ní, wọ́n fẹ́ sanwó ilé, wọ́n fẹ́ sanwó school ọmọ wọn, wọ́n fẹ́ fọmọ wọn lóúnjẹ. So if the student loan is there to take care of that one, you understand, ìyẹn kúrò ńbẹ̀. But a lot of people are just even focused on the problem. There are a lot of soft loans that government are giving people, you understand. A lot of people don't know that they are qualified because all they are focused on is the fact that things are tough. You understand? Mind you, I'm not an advocate for the government or anything. I'm just trying to say that we should also look at the other side. You understand? And one of the things I always tell people is when election is over, even if you don't support the person that wins, you must realize that the person that wins, even if he likes, the person should spend 8 years there, he will go. But Nigeria will still be. So it is better for you to also wish Nigeria well. Not because somebody is president, because Nigeria is greater than whoever will be president. You understand? So that's just my own view on it. Tí bá ní kí n béèrè lọ́wọ́ yín, ọmọ bíbí ìlú wo ni yín? Ọmọ Èkìtì ni mí. Ọmọ Èkìtì, Ìbúlé Èkìtì. Ìgbìmọ̀ Èkìtì. Ìgbìmọ̀ Èkìtì. Ìgbìmọ̀ Èkìtì. Mi délùú yẹn rí o, torí mo mọ Arámọkọ, mo mọ Òsì Èkìtì, mo mọ Ìlàwẹ̀, mo mọ Ọ̀gọ̀tún, mo mọ Ìgbàrà Òkè, mo mọ Òsì Èkìtì, mo mọ Àfàò, mo mọ Ayédùn Òkè, Ayédùn Ìsàlẹ̀. Àfàò is 2 minutes to Ìgbìmọ̀. Ó dáa, mo mọ Ìpòtì náà, so Àfàò á jẹ́ pé mo máa mọ Ìgbìmọ̀ nìyẹn. Ẹ wá jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, ọba tó wà ní ìlú Èkìtì ní Adó, kí ni àkọlé tá fi ń pe ọba wọn? Èwí of Adó. Ọba wà ní Ọ̀fà. Ní Ọ̀fà ní Ọ̀fà nílò Ọlọ́fà. Ọba wà lọ́yọ̀ọ́. Aláàfin. Ọba wà ní Ẹdẹ. Tìmí of Ẹdẹ. Ọba wà ní Àkúrẹ́. Dèjì of Àkúrẹ́. Ọba wà ní Ìjẹ̀ṣà, Iléṣà. Òbòkun. Mi rántí. Ọ̀wá Òbòkun náà ni. Ọba wà ní Ìjẹ̀bú. Àwùjalẹ̀. Ọba wà ní Rẹ́mọ. Rẹ́mọ pé oríṣiríṣi o. Àkárìgbò náà ló darí Rẹ́mọ. Ó dá àwọn ọba wà lẹ́gbàá. Aláké. Lẹ́yìn Aláké ńkọ́? Tẹ́jọ́sọ Ọ̀ṣìlẹ̀. Lẹ́yìn Ọ̀ṣìlẹ̀. Olówu lẹ́yìn Olówu. Ọba Gbàgùrà. Lẹ́yìn Gbàgùrà. Ọba Ìbàrà. Ó ti tán. In fact, oh God, tẹ́ bá ti lọ lé mú mi dání. First guest tó máa gba gbogbo ìbéèrè, àlejò àkọ́kọ́ tó máa gba gbogbo ìbéèrè. Lákòótán kó tó di pé mo jẹ́ kẹ́ lọ nípa ètò ìdìbò àti ìparapọ̀ mọ́ ètò ìdìbò. Ní ọdún tó kọjá rí pé púpọ̀ nínú àwọn òṣèré eré àgbéléwò wa ló fara pẹ́ àsíá ẹgbẹ́ kan tàbí ìkejì láti dìbò láti polongo fún wọn. Àwọn èèyàn máa wá ń sọ pé lókè òkun kò rí bẹ́ẹ̀, mélòó nínú àwọn òṣèré eré àgbéléwò olórin tẹ́ máa rí tán gbé kándídéètì pátì kan sórí tó máa campaign fún wọn pé àwa la máa ń ṣe irú ẹ̀, ṣé lóòótọ́ ni? Àti pé báwo ni àwọn òṣèré náà ṣe lè ṣẹmọ̀ bóyá manage ara wọn, manage brand wọn láti má dẹni yẹpẹrẹ lọ́wọ́ àwọn olólùfẹ́ wọn? Ok, ọ̀nà méjì ni. Ó dáa. Ọ̀nà kínní, èyí tèmi ò like òun ni pé kí wọ́n máa bára wọn jà. Anybody lè support ẹni tó bá wù. And then another thing tí mo máa ń warn tí n bá ní personal relationship pẹ̀lú ẹni tó bá wà níbẹ̀ òun ni pé as much as possible ẹ má lo ẹgbẹ́ láti fi support anybody. Tí
lágbájá bá fẹ́ support anybody jáde fún tí tàmẹ̀dù bá fẹ́ support jáde because tẹ bá ti ro ẹgbẹ́ tẹ bá campaign fún ọba win ẹgbẹ́ ò rí lè lọ bá ẹni tó win tẹ́niyẹn ò bá jẹ́ ẹni tó jẹ́ pé ó wà open minded ẹ rí lè lọ bá pé ẹ need nǹkan ẹ fẹ́ kó ṣe nǹkan báyìí ẹ fẹ́ you understand so that's one but ìkejì pé nílùú òyìnbó wọn ò ń jáde yẹn irọ́ ni ní election tó kọjá lamẹ́ríkà tó ṣe níbi less than 1 month ago yìí Oprah Beyonce gbogbo wọn yẹn náà jáde tán fún Kamala Harris wọ́n ṣe rally wọ́n ṣe gbogbo ẹ̀ Okogan and the rest of them no wọ́n jáde fún Donald Trump the only thing tí ò ṣẹlẹ̀ òun ni pé mi ì rí Okogan kó bú Beyonce pé ó ti lọ gbowó mi ì rí Beyonce kó ní torí pé Okogan ó ṣe báyìí oníkàlùkù sọ pé ẹni tí mo fẹ́ lélẹ̀ ẹ̀yin tẹ́ bá kékiní ẹni ìníkẹ́ dìbò fún you understand everybody there bá tiẹ̀ lọ kò affect the relationship mo rántí pé fídíò kan wà tó jẹ́ pé Snoop Dogg ó wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ bíi mẹ́rin ni wọ́n Snoop Dogg Donald Trump ló ń support gbogbo àwọn yòókù Kamala náà support tó ń fira wọn ṣe yẹ̀yẹ́ tó dẹ̀ post fídíò yẹn you understand because like I always tell people èmi believe pé ẹni tó kù díẹ̀ tó ló máa ń jà nítorí politician. ẹni tó kù díẹ̀ káàtó fún. you understand because politician ìgbà tó bá máa parí ìjà wọn ẹni ìjà tó bá ní ẹni ìjà tí politician bá ń jà is always on interest. So by the time tí interest wọn bá align wọn ò lè rántí pé èèyàn kan jà fún wọn ọ̀kọ́ wá sọ fún ẹ pé ìwọ tó jà fún mi o mo fẹ́ lọ parí ìjà pẹ̀lú ẹni yìí o míwà ìwà ti bá ọ̀rẹ́ ẹ̀ jà àti bá mọ̀lẹ́bí ẹ̀ jà nítorí wọn tó bá need help o ò lè pè wọ́n ọ̀rẹ́ ẹ̀ ló lè pè so nǹkan tẹ́mi fi believe pé kò wọ́ ọ̀tẹ̀ a lè má agree mo lè má like and to like you understand in fact àti ọjọ́ tó yẹ election ti ń ṣe mí rò pé bóyá ẹ̀kan ẹ̀mejì lèmi àti ìyàwó mi jọ agree lórí candidate kan rí kí n jọ agree different people that man jọ ń like but yín ò ń ṣe wàhálà èèyàn ṣàdẹ̀ni túlé you understand so and that's ẹ wo orúgbà tó ṣe last election Zakoji àti ìyàwó ẹ̀ wọ́n support èèyàn kan náà ọ̀tọ̀lẹ́ tí Zakoji support ọ̀tọ̀lẹ́ tí ìyàwó ẹ̀ support ìyẹn ò affect marriage wọn ìgbéyàwó bó ṣe yẹ kó dẹ̀ máa rí nìyẹn you understand bó ṣe yẹ kó ṣe máa rí nìyẹn ẹni tí wọ́n bá nífẹ̀ẹ́ sí ó lè má jẹni tí mo nífẹ̀ẹ́ sí ẹni tẹ́mi náà bá nífẹ̀ẹ́ lè má jẹni tí wọ́n náà nífẹ̀ẹ́ sí àmọ́ ìfẹ́ ìṣọ̀kan ká fi ọwọ́ sowọ́pọ̀ kí ó lè gbèrú tẹ́ni tó bá wọlé náà bá wọlé kí gbogbo wa gbárùkù tì ká sọ pé ó dáa o báyìí ní kẹ́ ṣe rìn báyìí ní kẹ́ ṣe tọ́ nǹkan tí arákùnrin Seun Oloketuyi tí wọ́n gbìyànjú láti sọ fún wa nìyẹn ẹ jẹ́ kí n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín torí mo mọ̀ pé a lé yín we pursued you a lé wọn káàkiri bọ́n ṣe lọ sí Enugu lọ ń lọ Kàfàǹchà àtún tẹ̀lé wọn wọ Zaria àtẹ̀lé wọn wọ Kánò Ìlọrin tán ṣẹ̀dé ìgò àwa gan lọ jókòó síbi ẹ̀pẹ́ ẹ̀ ṣáà kúrò ńlọrin ẹ̀ ṣáà ṣetán bọ́n ṣe ń bọ̀ lẹ́kọ̀ọ́ báyìí látẹ́wọ́ gbà wọ́n pé àti ìrètí yín àwọn olólùfẹ́ yín ti ń wá yín láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media Concept wọ́n ní ẹ̀bùn ráńpẹ́ pé ká gbé fún yín pé kẹ́ má bínú o pó kéré o pé gẹ́gẹ́ bí àgbàlagbà nínú industry àgbàlagbà ń ṣe ti èjì o àmọ́ àgbà ni wọ́n àgbàlà wọn. ẹ ṣé mo dúpẹ́. ẹ̀yin wọn lórí ètò yìí mo máa nírìjù báyìí lọ níbi tí a máa bá níbi tí a máa fi sàkún ètò yìí níbi tí a máa fi họ́ sí tá a máa fi kọ́ tó bá di ìjọ mi màá tún lọ gbé ń bẹ̀ láti wá fún yín ẹ rántí wípé mo máa ń sọ fún yín pé ibi tí wọn bá pè yín sí dákun má lọ bẹ̀ ní tí wọn bá fi lọ ọ̀rọ̀ táwọn bá fi lọ dákun má dà sí ìgbà yẹn lèèyàn kan máa gbé fún bá ní mo gbọ́ pé lágbájá ṣe ọ̀rọ̀ kí ló kàn ẹ̀ òun ló pa àwọn èèyàn kan níjọ́ kìíní àná tá a gbọ́dọ̀ máa dárúkọ orúkọ tèmi ni Olúwadámilọ́lá Ọmọbanirẹ káfíńrí àti ìdùnnú àti ayọ̀ ká fi pàdé níjọ́ mìíràn ẹ jọ̀ọ́ ẹ̀yin òbí ẹ jẹ́ ká gbìyànjú láti ní ààyè láti tọ́ àwọn ọmọ wa ṣe mọ̀ wípé àwọn ọmọ tá à ń bí ní màjèsín tá à ń tán sí àwọn náà ló máa di ààrẹ orílẹ̀-èdè àwọn náà ló máa di kọmíṣánná àwọn náà ló máa di mínísítà kí ni Yorùbá ṣe wá sọ wípé ilé láti ń kẹ́ṣọ̀ ròde ẹ ní fẹ́ kàn máa fi àwọn ọmọ yín bu yín níta nítorí ẹ̀ la ṣe ń bẹ̀ yín pé kẹ́ ṣe iṣẹ́ tó kù ojú òṣùwọ̀n lórí àwọn ọmọ wa lágbára Ọlọ́run àní fún àwọn ọmọ wa ṣàwátì o ire o.
Oy mama,